ẹ̀yin àgbàlagbà òye. Arábàfin lọ bá ń pa, mo yí ká ọ̀tún, mo yí ká òsì, mo bá rúbú fọ́ba mi, ọba tó ní kí n máa wà. Ọlọ́run àpèjúbà, Ọlọ́run àpèdáhùn, Ọlọ́run àpèríre, ọba tá à ń pè ní kọ̀rọ̀ tó ń jẹ́ ní gbangba. Elétìlú kàràjù tá a jẹrẹ, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ ṣé tẹ̀ ń tọ́jú wa. Olùṣèwé bọ́ọ̀lù ní àti rí o. Rékélé wa ò ní ó dá. Ewé ìwòyí bọ́ọ̀lù ní àti rí o. Rékélé wa ò ní ó dá. Ẹ máa gbé tèmi ó ti rẹ. Tèmi ó ti rẹ. Ẹ máa gbé tèmi ó ti rẹ o. Tèmi ó ti Ẹ rẹ. máa gbé tèmi ó ti rẹ. Tèmi ó ti Ẹ rẹ. máa gbé tèmi ó ti rẹ o. Tèmi ó ti rẹ. Ẹ máa like ẹ̀, ẹ máa share ẹ̀. Olùṣọ́èrè ti dé. Ẹ lọ subscribe. Ewé ìwòyí ti dé. Ẹ lọ subscribe. Àlọ́ o. Àlọ́. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀. Ìgbà kan lórí ayé gbó. Àlọ́ mi ò ní dá lórí èrè ìwòyí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olódùnèsì. Ó jẹ́ ọmọdébìnrin tí ń gbé ìlú òkè pẹ̀lú àwọn òbí rẹ̀. Lásìkò ọdún kérésì kan ni Olódùnèsì sọ fún àwọn òbí rẹ̀ pé òun fẹ́ tẹ̀lé àbúrò ìyá òun lọ sí ìlú ńlá láti lọ ṣe àjọyọ̀ ọdún náà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ àti ẹkún, àwọn òbí rẹ̀ gbà sí lẹ́nu. Ṣùgbọ́n wọ́n kìlọ̀ ìwà ọmọlúàbí fún kí ó má gbàgbé irú ọmọ ẹni tí òun ṣe. Àbúrò ìyá Olódùnèsì wá sí ìlú òkè lẹ́yìn tí wọ́n gba ìsinmi ní ilé ìwé láti wá mú un lọ sí ìlú ńlá láti lọ ṣe ọdún kérésì àti ọdún tuntun pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tirẹ̀. Inú Olódùnèsì dùn púpọ̀ sí ìrìn àjò yìí, àfi bí ẹni tí ń rèlú ọba. Kódà ọ̀sẹ̀ kan ló fi palẹ̀ ìrìn àjò yìí mọ́. Gbogbo ọ̀rẹ́ àti ará ló dágbére fún pẹ̀lú. Lẹ́yìn ọdún kérésì ní ìlú ńlá, ọmọbìnrin àbúrò ìyá Olódùnèsì tí ń jẹ́ Erelaafomoayose bá Olódùnèsì sọ̀rọ̀ nípa alẹ́ ijó fún ayẹyẹ ọjọ́ ìbí kan tí yóò wáyé ní ọjọ́ ìpín ẹ̀bùn ọdún. Ó dá a lóhùn wípé kí ó jẹ́ kí àwọn fi ọ̀rọ̀ náà lọ ìyá mi rẹ̀ kí àwọn tó lọ. Ṣùgbọ́n Erelaafomoayose kọ̀ jálẹ̀. Ó sì dá a lóhùn wípé kò jọ rárá. Ó rò pé mi jẹ́ ọ̀dẹ̀ ará ìlú òkè bíi ti ẹni, níbi tí ojú yín ti dúdú tí ẹ kò ríran rọ̀ kan. Wọn kò ṣẹ̀ṣẹ̀ máa lọ sí irú òde bẹ́ẹ̀ tí ìyá mi rẹ̀ kò sí nímọ̀ títí wọn ò fi dé ní àfẹ̀mọ́júmọ́ ọjọ́ kejì. Àti wípé bí mo ti ń sọ fún ọ láti ìgbà tó ti dé sílùú ńlá wípé wọn ò bá ọwọ́ ọ̀rẹ́kùnrin kan tí yóò máa tọ́jú rẹ̀ dáadáa. Inú Olódùnèsì dùn sí ìpè sí òde ijó yìí. Ààyè àti ṣe ohun tí àwọn ìyá àti bàbá rẹ̀ ò gbà láàyè nílùú òkè ti yọ sílẹ̀ fún báyìí. Ṣebí tọwọ́ ọmọ la lè gbà, kò sẹ́ni lè gbà tinú ọmọ. Ní alẹ́ ọjọ́ ìpín ẹ̀bùn, Olódùnèsì gbà láti ṣe bí Erelaafomoayose ti wí fún. Wọ́n múra, kódà wọ́n ṣara lóge débi wípé tí ẹ bá rí Olódùnèsì, tipátipá lẹ ó fi dààmú. Inú rẹ̀ sì ń dùn bí èèrà tó kó sínú ṣúgà pé òun náà yóò ní ọ̀rẹ́kùnrin láyé òun kan yìí. Wọ́n á gbà, wọ́n á dààmú, màá jayé orí mi. Ewé ìwòyí ṣe ń fọkàn bá àlọ́ mi bọ̀. Bẹ́ẹ̀ ni olùṣèwé. Ẹ máa bá mi bọ̀ nítorí ẹni bá lọ ló bá kú. Ẹni ẹ̀wà akọ́rọ̀ ó lè bá a yá. Erelaafomoayose àti Olódùnèsì kò mọ̀ wípé òde ijó alẹ́ yìí jẹ́ pàkúté ńlá tí àwọn ọmọkùnrin ìkà yìí dẹ sílẹ̀ fún àwọn ọmọdébìnrin aláìgbọ́n bíi tiwọn.
Erelaafomoayose jẹ́ ọmọ tó ti ya ti ara rẹ̀ àkọ́ọ̀gbà ọmọ àfi bí ọ̀gá tí í pàwọ̀dà bó ti wù ú, ṣùgbọ́n àwọn òbí rẹ̀ gbàgbọ́ pé ọmọlúàbí ni. Olodunesi jẹ́ ọmọ tí a kọ́ tí a sì bí ire, ṣùgbọ́n tí ó ń fi agídí tẹríba lábẹ́ ẹ̀kọ́ àti ìtọ́sọ́nà àwọn òbí rẹ̀, tí ó sì ń wá àǹfààní àti ṣe ìfẹ́ ẹnu rẹ̀. Ó fẹ́ gbafẹ́, ó fẹ́ jayé, ó fẹ́ jayé ìlú ńlá. Nígbà tí wọ́n dé òde ijó alẹ́ náà, Erelaafomoayose àti àwọn ọ̀rẹ́ rẹ̀ obìnrin mìíràn mu ọtí líle àdàlú dàpọ̀. Èwe ìwòyí, ṣé ayé lẹ̀ ń jẹ ìyá àbí ìyá? Ọtí líle àti ti àdàlú dàpọ̀ láì ṣe ẹ̀wà àdàlú ó léwu púpọ̀ fún ìlera yín o. Olodunesi kò fara balẹ̀ ní òde ijó náà, ó kọjá èrò rẹ̀. Èéfín sìgá ń rú tù, òórùn ọtí lóríṣiríṣi, iná olójú kàmìkàmì àti ariwo ńlá. Agídí ni ó fi ń ríran gbẹ́sẹ̀. Ó kọ̀ láti mu ọtí líle nítorí pé ẹ̀rù ń bà á. Wọ́n fún un ní ọtí ẹlẹ́rìndòdò lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwáwí àti ìtàkùrọ̀sọ. Nígbà tí ijó wọra tán, ọtí pa Erelaafomoayose kọjá ààlà, kò tilẹ̀ mọ ibi tí ó bá ara rẹ̀. Olodunesi náà kàn rí i pé afẹ́fẹ́ oorun kan fẹ́ sí òun ní orí ìjókòó tí ó wà, ló bá sùn lọ. A lọ má dágbére èwe ìwòyí. Wọ́n ti kó àwọn ará ilé wọn sí wàhálà àti ìdààmú nígbà tí wọn kò rí wọn nílé ní òwúrọ̀ ọjọ́ kejì. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí nípa ibi tí Erelaafomoayose àti Olodunesi lè lọ láì dágbére nílé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà, wọ́n gbọ́ fìrìn pé wọ́n kófìrí wọn ní àdúgbò ilé ijó kan. Nígbà tí wọ́n dé ẹnu ọ̀nà ilé ijó náà, níṣe ni wọ́n bá àwọn ọmọdébìnrin wọ̀nyí ní etí gọ́tà. Àwọn òbí wọn fi gbé ta pé ìkúnlẹ̀ abiyamọ o, ẹ gbà wá ará àdúgbò. Wọ́n sunkún kíkorò. Àwọn ènìyàn ràn wọ́n lọ́wọ́ láti gbé wọn lọ sí ilé ìwòsàn nítòsí láti du ẹ̀mí wọn. Ó mà ṣe o, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bá a wí fọ́mọ ẹni a gbọ́. Lẹ́yìn wákàtí 10 ìgbìyànjú àti ìtọ́jú àwọn dókítà, Erelaafomoayose lajú sáyé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìrora, ṣùgbọ́n kò rántí ohun kan tí ó ṣẹlẹ̀ sí i mọ́. Ṣe ló ń wò bọ̀ bí àgùntàn. Olodunesi kò yé ìṣẹ̀lẹ̀ burúkú yìí o. Aṣọ ògbọ́mọyẹ ni. Ọmọyẹ ti rìn òhò wọjà. Ẹ̀mí rẹ̀ bá a lọ. Ó mà ṣe o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Dókítà sọ fún àwọn òbí wọn pé àwọn ọ̀dọ́mọkùnrin ìkà yìí fi oògùn oorun sí inú ọtí ẹlẹ́rìndòdò tí Olodunesi mu kí wọ́n lè bá fi tipátipá bá a lò pọ̀ ní alẹ́ ijó náà. Gbogbo ìṣẹ̀lẹ̀ burúkú yìí ló gbòdì nínú àgọ́ ara rẹ̀ àti wípé ẹ̀rù wà lára rẹ̀, ọkàn rẹ̀ kò balẹ̀ kí ìṣẹ̀lẹ̀ náà tó pilẹ̀ wáyé. Bẹ́ẹ̀ náà sì ni nípa Erelaafomoayose. Òun ti mu ọtí líle àdàlú dàpọ̀ tí wọ́n sì fi nǹkan sí i nímú kí ó lè gbà wọ́n láàyè láti fi tipátipá bá a lò pọ̀ bí ó ti wù wọ́n láìsí ariwo rárá, nítorí pé wọ́n á tó géńdé mélòó kan tó ṣiṣẹ́ ibi náà. Ẹkún pọ̀ lápọ̀jù fún gbogbo mọ̀lẹ́bí àti alájọgbé àwọn ọmọdébìnrin yìí, pàápàá jùlọ ó kù bí wọ́n ṣe túfọ̀ fún àwọn òbí Olodunesi tó ń retí ọmọ lẹ́yìn ìsinmi ọdún. Kọ́lọ́run má jẹ́ ká lọ àjọ àlọ́ òde o. Àmín o. Àwọn agbófinró ń ṣiṣẹ́ àṣekára láti jẹ́ kí ọwọ́ tẹ àwọn oníṣẹ́ ibi ọmọdékùnrin wọ̀nyí, àwọn amọ̀òkùnṣìkà.
tí wọ́n rò pé àwọn ti ṣe àṣegbé. ẹ kú ohùn olùṣọ́ èwe. ẹ ṣeun èwe ìwòyí, ẹ kú ìfarabalẹ̀. ẹ̀kọ́ wo ni àlọ́ yìí kọ́ wa o? àlọ́ yìí kọ́ wa pé kí a máa ṣọ́ra fún ẹgbẹ́kẹ́gbẹ́. ká máa sọ fún àwọn òbí wa níbikíbi tí a bá ń lọ. ká máa gbọ́rọ̀ sí ìtọ́sọ́nà àwọn òbí wa. kí a má lọ sí òde ijó débi pé a máa lọ sí òde ijó alẹ́. kí àwọn ọkùnrin oníwà ìkà kọ́ mọ̀ pé èyí tó ń ṣe ò dáa, bí ọba yóò rí wọn tọ̀run wò wọ́n. kí a máa ṣọ́ra fún ohun mímu àti jíjẹ níbikíbi tá a bá lọ. kí a má dán ìrìnkúrìn àti ìwàkiwà wò lẹ́ẹ̀kan o. ó ṣeé ṣe kí ó já sí ikú àìtọ́jọ́ bíi ti Olódùnesì. ẹ̀yin èwe ìwòyí àti olùṣọ́ èwe ìwòyí, ọ̀rọ̀ rèé o, ká fi kọ́gbọ́n. ó yá ẹ jẹ́ á kọrin àmúrelé ọdún. ọdún làwa ṣe, àwa ò fẹ́ bànújẹ́ o. ọdún làwa ṣe, ọdún làwa ṣe, ọdún làwa ṣe, àwa ò fẹ́ bànújẹ́ o. ọdún làwa ṣe, àwa ò fẹ́ bànújẹ́ o. ọdún làwa ṣe, ọdún làwa ṣe, ọdún làwa ṣe, àwa ò fẹ́ bànújẹ́ o. ìfipábánilòpọ̀ máa ṣẹlẹ̀ sí gbogbo wa. àwọn ìka ènìyàn kó lọ lé ọ̀nìyàn sí wa. ọdún làwa ṣe, ọdún làwa ṣe, ọdún làwa ṣe, àwa ò fẹ́ bànújẹ́ o. àwọn afọwọ́bàtẹ́ni jẹ́ kọ́lọ́run bá wa láì fi wọn. àwọn afẹnubàtẹ́ni jẹ́ kọ́lọ́run bá wa láì fi wọn. ọdún làwa ṣe, ọdún làwa ṣe, ọdún làwa ṣe, àwa ò fẹ́ bànújẹ́ o. ẹ kú ọdún o. ẹ kú yèdùn o. ẹ kú ọdún o. Ọlọ́run kó ṣọdún lábọ̀ fún wa. ẹ kú ọdún o. ẹ kú yèdùn o. ẹ kú ọdún o. Ọlọ́run kó ṣọdún lábọ̀ fún wa. jẹ́ kó yẹ pé o ṣàkúrò fún wọn, fẹjọ́ wọn sùn o, má kó wọn láṣìírí rárá. jẹ́ kó yẹ